أعوذ بالله من الشيطان الرجيم. إن الله يدافع عن الذين آمنوا، إن الله لا يحب كل خوان كفور. gbogbo alusunna in ti won fi korira aja bi ti gbogbo alusunna fi korira aja a gbo le ni in ti won fi korira aja ibi ti won fi korira aja eni la gbo in ti won fi korira aja ni pe e ri pe eyi to poju nnu hadisi bukhari e to gbari waya to poju abu rera ni kina se n pe labu rera ologbo ni ma gbe kiri bo n lo laarin oja gbogbo bi ti ba lo ohun pelu ologbo ni na se n pe ni abu rera ologbo re pelu aja ota ni won ohun to n feran ologbo o je o heti aja Allahu akbar. Ayyakum Allah. Ohun si ni Muawiya gba Abu Huraira yi ni Muawiya gba sodo ipe ko ma se riwaya wa ko ma ko won ninu afien. Oko ma nsoro Abu Ali dada. Ngba to ya to toro di pe wahala bere laarin Ali ati Muawiya o wa Medina ta yen si ti mo ti ngba kan ti o sunma litali sunma ni pe kini ki wahala to de na ba ni lo ba lo odo Muawiya lo ba di inu pati Muawiya o pa liti lawon eyan ba so fun yin pe ah iwa abu rera to ma n soro Ali dada ba lo se wa da to wa lo ba to wa n so ti Muawiya nisin o ni bee ni as-salatu wara Ali atam wa ta'amu inda Muawiya ajisam ayyakum Allah o ni bee ni tẹri kẹtẹ kóhun kírun lẹyìn Ali òun mọ pé òun pé soro n je lodo Muawiya o ni ora nu dada ọbẹ lepo so Muawiya wa gba gbogbo akọja lara gbogbo nkan wọnyi to da ba kọja nbẹ ọrọ ipe kinikan alusunna alujama shia kinikan ko ni ye wa a ma ń gbà ta sọ̀rọ̀ débi ọ̀rọ̀ ajá yìí tó ń lo jẹ́ kí n sáré mu wa a ma a ju abu rera ọdún mẹ́ta péré ló bá nẹ́bí lò ó ṣe islam bada fati khaybar so ó wà nù sọ́yìn muslim àbí sọ́yìn buhari náà tábù rera sọ pé sọ habtu rasulallahi salasa sinina Allahu akbar. So Khaybara ọdún keje sí kẹjọ Badal Hijra ni wọ́n ṣe Fatihu Khaybara ẹ̀yin ìgbà yẹn ló tó gba Islam. Allahu akbar. Ma dhalik aktharu sahabati riwayatan. Ọ̀rọ̀ ń bọ̀. Abu Huraira ọdún mẹ́ta péré ló bá nabi lò bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ hadisi ọ̀dọ̀ ẹ láti gbà wá. Gbogbo àwọn ọ̀rọ̀ tá a sọ kò ní àní sọ ọ̀rọ̀ ọgbọ́n orí kọ́ o. ọ̀rọ̀ ọgbọ́n orí kọ́. Tẹ́rẹ́ ni tí ọ̀rọ̀ ìwọ tí ẹsẹ̀ rẹ ò tólẹ̀. O tẹ́sẹ̀ rẹ ò tólẹ̀. Tí wọ́n kàn gbé mọ́ ní àjùlé ẹ lọ́wọ́. Wọ́n kàn gbé program kan lé ẹ lọ́wọ́. Àbí nítorí owó tó fẹ́ gbà tó wá ń pẹ́ Nahnu Alusunna Alukitaabi kìíní kan Kamaja Abel Bukhari Kọ́lá Imam Bukhari. Ọ̀rọ̀ Bukhari kọ́lé léyìí ojúlówó ọ̀rọ̀ la fẹ́ sọ fún wa. Wàláhi wọ́n pa Alukurani tì.
wọ́n gbọ́dá fún Buhari ju Alukurani lọ. Anẹ́bí ọlọ́run sọ fún anẹ́bí pé anẹ́bí sọ pé kọ́lá rọ̀súùlù mẹ́ ẹ mẹ́lì kọ́ ẹ kí ni. Ìtàkàzù hàzàlìkọ̀rọ̀ ànàmàhàjú ọ̀rà. Àwọn ìjọ òun wọ́n padà Malkùránì màjúra wọ́n pàtì ni ọ̀rọ̀ nǹkan mí ni wọ́n máa sọ. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله الأمين وآله ومن والاه واتبع هداه إلى يوم نلقاه وبعد لين تيادو قفو الله سبحانه وتعالى أشهي صلاة فو نبوى محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين النبي سيالوم أبا سبحانه وتعالى تيالوم أبا بلدي olùmọ̀ jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáńláyé kí a sọ látún náà máa báwọn ará ilé ànábì àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ́lẹ̀ ìlànà òjíṣẹ́ ńlá muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alkiyama. Nínú àwọn alámọ̀dí tó pàtàkì tí ó yẹ ká gbé yẹ̀wò nípa ọ̀rọ̀ tá a ti ń bábọ̀ náà ni alámọ̀dí nípa tíráàtà pé ní sahihul bukhari أصح الكتب المصنفة وأصح كتب بعد كتاب الله أو أصح الكتب بعد كتاب الله قلنا أن ترى تشبه دبات ما القرآن تا كسي ترى نا تلا لا فيا تتو ترى أبيا يتاوين يتنكو لا تباتان نبوى محمد صلى الله عليه وسلم كتو ديكو يو دايين أبي لا يباتان نبوى محمد إلي آيتا تفيد ديكو كو جوين نتاوين ara yóò kọ tíra kan rí kó ní àlàáfíà kó tó sahihul bukhari. Àmọ́ ìyanilẹ́nu pé láwùjọ tiwa náà àti wá rí àwọn ẹni tí wọ́n dìde kò sí tó kù tí wọ́n fẹ́ gbógun tì máa kọjá tíra tí alólálàáfíà jùlọ. Àwọn kankan ní bẹ lórí ẹ̀mí wọn àwọn kankan ló bí gbogbo tá a rí yìí àwọn bíi idhnillahi ta'ala ìyá padà sísọ lójú gbogbo yìí náà. Kí ló dé taafin rogun ti n ja sahihul bukhari taafin rogun ti n ja alimamul bukhari taafin rogun ti n ja awon aimatu sunna gbogbo e naa la pada ni tobi insha allahu ta'ala ninu awon silsila ile ti a n ba lo yi. Amerin ta fe gbeyewo lojo tini ona ni oro kan to se pe mudirul markaz won a ma tenuma daadaa oro to se pe mudirul markaz won fe sinu gbogbo awon oro won ni tí o pé ń gbà tán bá sọ ń bì wọ́n lè sọ láàbọ̀ tán bá sọ ń bì wọ́n lè ọ̀rọ̀ sọ̀rọ̀ owóró kan wọ́n wá ṣe gbogbo ẹ̀ ní dot wọ́n wá fẹ́ káàkiri inú ọ̀rọ̀ wọn. Tí o pé ń gbà tán bá kó dot yí papọ̀ ìtẹ́ ìgbàlá mú jáde náà ni alhatu alimustaki ẹ padà wá mú láìní tí ó dúró déédéé kan jáde. Ǹjẹ́ kí ni láìní ọ̀hún tí ó dúró láìní yẹn náà ni pé muharobatu abi huraira radiyallahu ta'ala anhu wa ali sahabati ajma'in òun náà ni gbogbo ti asahabi yel jale abi huraira radiyallahu ta'ala anhu wa ali sahabati ajma'in ni igbogunti to se pe gbogbo ona ti mudiru le gba o na ni won lo gbogbo awon alaye ta ro pa won le se o na ni won se amege bi oro ti yo ba ma so ni bi iro ba lo logun odun se ri ojo kan bayi o ti to si ma ba fajawlatul batili sa'a e ri gbogbo pe iro be ja rinrin gbogbo e ni ma ju wakati kan lo wajawlatul haqqi ila qiyami sa'a àmọ́ njọ́ tí òdodo ba ma ja rìnrìn òdodo ma ń ja tí òbí dijọ́ gbé dànù kìyàmà yìí. Asahabi yel jẹ́lì abu huraira radiyallahu ta'ala anhu wa ali sahabati ajma'i rawiyatul islam nínú ọkọ̀ tí àwọn afa tí wọ́n máa ń fún abu huraira radiyallahu ta'ala anhu aqrabi talamidi rasulillah sallallahu alayhi wa sallam nínú pa nabi wa man ni ọmọ kéw nínú àwọn ọmọ kéw tó súnmọ́ nabi wa dáadáa tó súnmọ́ nabi wa muhammad sallallahu alayhi wa sallam ọ̀kan ńlá oní afáwa àgbà asahabi yel jalil abu huraira radiyallahu ta'ala anhu wa ali sahabati ajma'in. Àmọ́ mudiru ọmọ fi abu huraira rẹ̀ mudiru wí àwọn èèyàn pè wọ́n lákíyèsí àmọ́ wọ́n tún ní ránṣẹ́ àlọ́rọ̀ abu huraira yàfi káwọn ọmọ tẹnu mọ́
awa be to wa ku lori oro abu horero ba be to wa ku awon sahaba annabi muhammad sallallahu alaihi wasallam mudiru wa pin won pelu ife enu ara won laniyan pe ayal qur'an o la won tu amon gba ta ba bere si ni mu awon alaye oro wa atumo ri abosi nla ti mudiru mo tun se nibi alamori oro abu horero radiyallahu ta'ala an ama shaki se awon kankan ipe oro abu horero o se mudiru le mo pupo oro abu horero o jo mudiru loju pupo enje lona wo mudiru wo pe bo la ti so pe abu horero radiyallahu ta'ala an o gba hadith ti n lo bi 6000 hadith wa bo ti se po di die ti o bi pe 6000 yi ama ka ti e gba be na ipe bi awon elomi na mo tule be ege bi won ti tu yi abu horero mudiru al marjaz awa wo pe bo la abu horero se gba duro hadith yi wa nibi ta abubakar wa nibi ti umar wa nibi ti usman wa nibi ti ali wa nibi ta imoye na sahabi wa lawon to se pe won ti ba nabi bere o da mudiru al markaz wa sajiti wa daruka ammar ibn yasir ninu awon to ti foju wina fun islam lati ilu makka pe bo lawon eleyi o se wa wa nle tabu horeira radiyallahu ta'ala an ti o wa je ko ni yo gba hadith wa pupo julo pataki julo ngba ta ba wa n ba nu tan pe gbogbo tabu horeira to fi lo pe la nabi ipo gba islam ni o jo mo kele ya nabi ni o anabi fi ko laye gbogbo e wa jo dun meta oro ni o da mo mu biu lowo die iye je ka wa conclude lo wa ara won pe asipa buuro iro yi awon gbodo tan na sindi ni e nigba ti mo diru o mo tan sa buuro iro radiyallahu ta'ala an mudiru sin present e bi pe in to ba sa ti wa buuro iro oni mo nso ni poro anabi won so titi won so pa buuro iro atenu je lu badodo muawiya ibn abi sufyan radiyallahu ta'ala an e je ka gbo lenu mudiru kan yin na mo woro ti o da lenu won o pa liti lawon eyan ba so fun yin pe ah iwa abu rera to ma nsoro ali dada ba lo se wa da to wa lo ba to wa so ti muawiya nisin oni be ni as-salatu wara ali atam eh wa ta'amu inda muawiya adisam ayyakum allah oni be ni tẹri kẹtẹli kóhun kírun lẹyìn àlè òun mọ ìpe òun pe ṣòro oúnjẹ lọdọ muawiya ó ní ọ̀rá nu dada ọbẹ̀ lẹ́kọ̀ọ́ so muawiya wa gba to o la na gbo yi ti mudirul markaz e wo bi won se present abu horeiro fun wa bi eni to se pe in tin ba sa n wa in ti o ba sa je oni mo wa kakiri be si ni o bo fun mudiru ni ai koju bo ti ra to o lo da mu mudirul markaz ni se pe ta ba ni ka wo awon egba wa ti abu horeiro gba wa to tun ta ko khilafa muawiya ibn abi sufyan ati awon banu umayya ta ba wo awon egba wa abu horeiro o lo mo tun lo ja ti rere yen ki lo de ti mudiru o pa ki esi se le oro ti o wa la lafia oro ti o rin le dodo abu horeiro radiyallahu ta'ala an mudiru si lo re mu awon afi europe abu horeiro e wo ba se n present abu horeiro fun wa gẹgẹ bi alatẹnujẹ ittaqillaha ya mudiru al markaz ayin a tun gbọ lẹnu wọn ka tun jọ mọ wo dada o pa liti lawon eyan ba so fun yin pe ah iwa abu horeiro to ma nsoro ali dada ba lo se wa da to wa lo ba to wa so ti muawiya nisin oni be ni as-salatu wara ali atam eh wa ta'amu inda muawiya adisam ayyakum allah oni be ni tẹri kẹtẹli kóhun kírun lẹyìn àlè òun mọ ìpe òun pe ṣòro oúnjẹ lọdọ muawiya ó ní ọ̀rá nu dada ọbẹ̀ lẹ́kọ̀ọ́ Allah.
so Muawiya wa gba. Subhanallah, subhanallah. To ba pe be se mo royin awon sahabi anabi wa Muhammad e da ko apole oluwa ku ta na fe mo fun eyin na. To ba pe be se mo present awon mo leyin anabi wa Muhammad fun wa. Awon eni ti Olorun ba ti yo ni si won nu Quran e da ko apole oluye ku wa mo ku lara ti yin na. Da da wo gan lu e ka mo ri lara yin mo nitori pe awon eni ti Olorun ba lawon ti yo nu si awon leyin mo mu te nkun. Wele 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 abadi kilode e ma ni al bahthul ilmi abadi kilode e ma le nko ju awon siyasa lawon nkan to se pe kaka to ye ko se ni lanfani e ma npa ni hun ti o ba je be e la kile n wa di abuwo reyo kile n wa se pe n to wa ku yiku ngba te wa wa ogun nkan tan ngba te mu al imam al albani e mo ibn bas e mo ibn usaymin e mu gogo awon yin e la la se won e tun la mo le pe kiche ni won gbe si e gboro lenu mo di ro ni markaz tani te o bun bas Kira woni kira pataki ti bumba de se la yie. Chala kira pala pala na kira almanza me yo ke. Olo bin ga fa. Afa o ni tani o se mi, tani bumba tani albani. Ni bitu mo ba tan afa, albani o hu to ya se te ndolo. Eh sha mutawalli sharawi. Afa ni. Afani aza ilo ti jade mo wa saudi wa ngba fa mo wa gba nitori ko si meki o si ma npa sharia dada o wa ni ko won fe ma sanwo fun lati fi ra ko ma fi se fatiwa ti o ma be nto ba won ni saudi ti o ma je mesa ati won mutali sara yani ara to ba ti bibe ni o pada si lu masari pada fun mi lo lo se kini o ta mi ma to lo fi pada o pada lo fi wa joko si mesidu fein lo fi wa se tafsiri re to ye pe gbogbo awon dakakira ni won joko ti bottom siri re o se wa pada je waziru la ukaf ni masari iru yiun ni lalibani gba owo ni lo gba ero kuro ni sudia tan to jade kuro sudia o se tra mi to ta kon ti o ni kuro ti sudia baba ni en ti o ni mo kifu baba te mi ni mo kifu hayat allah wallahi alhamdulillah be leke rahimahullah hadis ni kan so lo mo o se adike ni albani gele en pe hadis ni yi so la disi mi di do info yi so mi di keni tan fun mu la se ko so di taifu ibo lo wa n bi ti e ti bu ibuari kojo ta lo ti ari bayi awon oro te so yi na lesi nigba te yin ba ni ise wo ni ibini basi se ni aye o to ka won yan so fe yin gan na pe ise wo gan ni mudiru ni markaz gan se laye ama wo ni so ru yi hun nitori ka na ba le mo wa ileko nitori pa gboro mo leko pelu awon agbalagba a si gboro mo leko pelu awon afa mudiru ni markaz won ko lori awon ile e wo ro ninu oro ta gbo yi a ri ki mudiru ni markaz in fi al imam al bukhari o na fin taku al imam al albani ipe imbo al albani wa ni bi ise ti ya al-Imam al-Bukhari se e wa woran ko tun wa pe ojo ni mudirul markaz na tun wa be uti al-Imam al-Bukhari na tun bere si ni lala si ohun na e se gan te je ni mo kifu gan e se gan te lo waju te leyin kini be lemi yin te be kan je ku te pe in tin be lemi yin o ni ke mo ja fun e wa wo ti imam al-mudirul markaz e wo ta wa so pa al-Imam al-Bukhari in do ori na ni we leyin e ja mo gbo Bukhari ohun go se pe la ro Ṣé a rí báwọn? Bí mo dé ìlú Markaz bí wọ́n ti ń bá bọ̀ nìyẹn.
wọn kó lórí albani ibn baz ibn uthaymeen wọn bó sára imam al-bukhari rahimahullah wọn wá kú ọbẹ̀ tán nítorí wá kú mudiruku òun náà wà láwọn sahabi annabiwa muhammad sallallahu alaihi wasallam ó wá ń ti mudiru débi pé ká mọ pé àwọn sahabi annabi ká mọ pé àwọn ọmọ ẹlẹ́yìn annabi ká mọ pé àwọn ọmọ kéwà annabi ká mọ nímú nàfi kí n bẹ lẹrun lára wọn ẹ sì gbẹ lọrùn rẹ mudiru lọrùn ẹ gbọrọ kọrọ lẹnu mudiru gbogbo àná kájọ mọ wòye sí nígbà tá à ń sọ̀rọ̀ àbúrò àti ọtí wọ́n wá dìde tó ọmọra fún ẹ pé iná àwọn sàábé ìpín mẹ́ta ni sàábé ìpín mẹ́ta òun ni àwọn sàábé ànábì àwọn sàhábí yúnà ọ̀dọ́mọ́ àwọn sàábé tí wọ́n tóbi tí wọ́n great wọ́n bẹ ìpín àkọ́kọ́ nù ni. grade one sàábé náà ni gbogbo wọn jẹ torí tàrífù tó pe sàábé náà lẹni tó bá nẹbi tó ń jókòó tì. àmọ́ wọ́n ní gírèdì. so ìpín kejì làwọn mùnẹ́fì kú náà nínú àwọn sàábé ìpín kejì làwọn mùnẹ́fì kú náà nínú àwọn sàábé ìpín kejì làwọn mùnẹ́fì kú náà nínú àwọn sàábé. tó tó bá ṣe pé ní tẹ́yìn ó máa sọ nípa àwọn ẹni ọlọ́run rí ní tẹ́yìn fẹ́ sọ nípa sahabi yorùbá jalil abuhure yọrọ onírú eléyìí ìyàwó wa ọ̀rọ̀ mú díẹ̀ akọ̀rọ̀ ṣàlàyé díẹ̀ náà ni káwọn mùsùlùmí òdodo kí wọ́n lè mọ mọ́nù wọ abuhure yọrọ ẹjẹ tiẹ̀ wọ́n kọ́ mú nǹkan kan ìyìn wàá gbé wá sí dẹ̀ndẹ̀lẹ̀ ẹgbẹ́ bọ́mọ ìyá àkọ́tí ní àdẹ̀ndẹ̀lẹ̀ wíyà mọ́sálà yìí ò ní dẹ̀ndẹ̀lẹ̀ wíyà láfiṣe á gbé wá sí dẹ̀ndẹ̀lẹ̀ yányán ká wá jọ wòye ká jọ wá ṣe mùkọ́rọ́ náà láàrin méjèèjì ká wá wò pé àṣé ń tí ń ta kò lákàyè tí ń yìí ìjẹ́ sóyẹ kó ta kò lákàyè gbogbo ọmọ nìyẹn gbogbo ẹyin olùgbọ wa gbogbo ẹni tọrọ bá ní kó láǹfààní àti mọ ká tíra ẹ dákun ẹlọrọ ìbá ń wá tíra tí mo fẹ ṣí tíra tẹ ń wò ṣẹlí tíra tẹ ń wò yìí òun là ń pè ní lamahatul billor fi mashahir ulama ìlọrin lamahatul billor fi mashahir ulama ìlọrin olẹrin ìtumọ rẹ ní pé tíra yìí ẹni tó kọ òun náà ni mọlára sheikh adam ibn abdullah al-alori rahimahullah ta'ala sheikh adam ọ̀nà kọ tíra yìí bàbá tó bí mòdèrò ní markaz inú tíra yìí àwọn ọ̀rọ̀ kan wá ń bẹ́ẹ̀mẹ́ tí mo fẹ́ kákan ra wòye sí torí àbẹ́ pẹ́ nídìí ọ̀rọ̀ yìí a máa gbọ́dọ̀ pàkíyèsí àwọn èèyàn sí ẹni bá rí tá à ń lé koko ẹni bá rí tá à ń ranjú wọn ẹni bá rí tá à ń ṣe bá ti ń ṣe yìí yóò wọ́n ní kí ló le tó báyìí àwọn ibi tọ́rọ̀ le sí àwọn ọbẹ̀ náà là ń dé yìí àwọn tó bí gbogbo ń tẹ̀ ń rí gbogbo pà ńlá là sí mùdírù tó dàbí bàbá ńlá là sí wọn àwọn tó bí òun lẹ̀yìn náà rí tí ó bá jẹ́ pé n tó kù ní káwọn ọmọ ńlá là sí àwọn ẹni ọlọ́run ọba ẹ dákun aṣọ àpọ́nlé wo ló kù tó yẹ ká mọ ṣẹ́kù fáwọn náà àfi ká mú aṣọ àpọ́nlé ara tiwọn náà ká fàyà tó bá jẹ́ ká wá mọ̀ fàyà mọ́ àbọ́jẹ́ ká bá wọn rán padà ẹni káwọn náà lọ lè ran aṣọ àwọn ẹni ọlọ́run ọba tí wọ́n ti fàyà àpọ́nlé àbúhure rọ radiyallahu ta'ala anhu tí wọ́n ti bàjẹ́ ẹni kan lọ lè ran ẹ dákun ẹja bọ́nu tí láyé ọjà yìí ẹja wo kí ni mo lánàá sheikh adam rahimahullah ta'ala kí ni wọ́n ti ẹ̀ sọ nípa àwọn afá kọ̀ọ̀kan nílẹ̀ yorùbá ẹ má gbàgbọ́ mudiru markaz ó takò lákàá ìwọ̀n pé àbúhure ra tó lo ẹnu mọ ìwọ̀n bá ọdún mẹ́ta pẹ̀lú ànábì kó wá kó àdúrà àdìsẹ níjọ kó máa ṣe ìwáyà rẹ tó ń lọ bí 6000 wọn ni ò bá làákà ìdáwọn mọ. àmọ́ àjùwe àbúrera ọdún mẹ́ta péré ló bá nẹ́bí lò. sọlọ́lọ́hàn aleyhi wa sallam. ó ṣe islam bada fati khaybar. so ó wà nínú sọ́yìn muslim àbí sọ́yìn buhari náà tábúra sọ yìí pé sọ habtu rasulallahi salasa sinina. so khaybara ọdún keje sí kẹjọ badal hijra ni wọn ṣe fatihu khaybara ẹyin gbà yẹn ló tó gba islam. maa zali aktharu sahabati riwayatan. ọ̀rọ̀ ń bọ̀ àbúrò yẹn ọdún mẹ́ta péré ló bá nàbì lò bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ àdìsí ọ̀dọ́ ẹ láti gbà wá. ẹ jẹ́ àwòrán tí mọ̀lá sheikh adam rahimahullah tí wọ́n sọ gbogbo àwọn tábà ní tíra yìí lọ́wọ́ ẹ jẹ́ ká lọ sí nínú ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ pa ìtàn sheikh muhammad jumaa alabi tí gbogbo ara yà máa pè ní taju al-adam taju al-adam nínú àwọn àfáàgbà nílọrin bàbá yìí làwọn aráyé gbà fáwọn ni bàbá
to ko baba kamali nke o rahimallahu aljami' olomo sa ba wa ke gugu won e ba wa foriji won e awon awon aimase won tori pe ori o le rin a le rin kori o mo mi ko si se ni ta fowo bafuro re ta ni bagbe awon afa won yi olomo sa ba wa keun baba wa tajul adabi sheikh adam rahimahullah wa feru yin won awon so ni page ninu tira ta pe ni page 70 labẹ bi ti won tin soro pa itangbese aye baba wa tajul adam sheikh adam won so yi pe wabil jumla fa inna hayata muhammadin labib qasira walakinaha mali'a binashatatin wa a'malin fi at'alim walau annahu 'asha tawilan la ahdatha inqilaban shamilan li jami'i anha'i nigeria tuwfiya sana 1922 wa umruhu ma bayna 38 sana wa ashhur indakiri tuwa jaba so bi baba ni ka wa bil jumla iki generally ka ko gbo oro wa bayi tan bi tan won ta so yi yen ni pe baba wa tajul adabi ani fa inna hayata muhammadin nabi ani ari igbesi aye baba wa muhammadul nabi tara yen pe ni tajul adabi qasira won ni igbesi aye won kere gan ani amo bo ti kere to yi walakinaha mali'a won ni igbesi aye to kun keke bina shaqat o kun fun awon igbiyanju wa a'mal atawon ise fi ta'lim ni bi oro afi ko ni leko baba adam ni walau annahu 'asha tawilan annika li baba wa tajul adabi emi re ba lo re gun die si ni la ahdatha qibalan shamilan li jami'i anha'i nigeria ani baba isi ku ni nkan bi 1992 e wo na afa kan nu inu afa ile yoruba oro ta wa be so yi o ti jade daada ibi jo ti wa jade re o ni ba ti mo la na sheikh adam rahimahullah nga ko lo ba wa safuriji fun ko ba wa keun nga ta won na so ro pa baba kamali again ninu tira yi kan na ni o inu tira na ni ka lo re wo yin o ni page 79 ninu tira ta pe ta daruko yi lamahatul billur fi mashahir ulama'i ilani awon afa le rin lo ni ni dendele nbi la fi pe masala yi masala tun dendele wi ya bi aso re mi e dendele wi ya ni ade ja ka wa wo tan pe sai baba kamali se kini baba kamali sele kilo sele si won kini baba ladam so pa won sheikh adam rahimahullah an ya ja so toro awon aso ro baba kamali won ni gugu ti baba kamali fi halu qurani ti won fi pari gugu e won ni won jo modun mewa lo won ni won wa ko ide laruba wa won ko gugu e won ni ko da won bere si ni se wa si won ju omo 15 years lo se ni won soro yi tan awa ni to pelu ti mo wi yi fa ka na bi dhalika ayatan min ayati la won ni pelu bayi baba kamali ti di ami kan ninu awon ami olowo ba niyan o wa ujubatan won lo ti di emo kan min aajibi dahari ninu awon emo ti be gbesi aye wa karamatan won lo ti di pe apanle ijeni olohun lo nje ani sheikh fun afa awon tajil adab ta pe ni tajil adabi li annahu awwalu man tabahhara wa takharraja fi mithli sinni won ni tori pe kari omode ti oni ju baun lo ti o wa kewun yanju niru age omo 15 years baun ni ola ati re nikan to sele sile akoko ti o be ti o jenu fi jami'i biladi nigeria won ni gbogbo nigeria pata a ro mo kan to kewun yanju laarin odun medogun ko ti bere wa si won lo mo kun pa ju beri ani ki je nigeria nigeria bal fi gharbi afriqiya ani ni gbogbo west africa pata ari afa kan ko wa yanju numo lati omodun medogun ani umuman fi dhalika zaman generally gbogbo west africa ni wa koko na ani ka wa gbo o wala mu yasma al ulama woni ko da ka tun fa oro yi gun alawon afa ko de ti gbo awon afa ri abi nubughi ahadin ipe ni kan wa jina wala bi nudujihi fil 15 ipe kiyan kan wa jina ni ti olujo omodun medogun lo ghayrul imam shafi'i ani gba ta gbo nuto imam shafi'i la gbo we pelu wal imam ibn taymiya ati sheikh al islam ibn taymiya was suyuti ati al imam as suyuti tanan ru yi baba kamali ni o baba kamali tan wa dendele baba kamali tan wa leyin ni sheikh adam so pe olohun oba se won ni ami to bayi e ti si ju omodun medogun lo baba kamali tu tesiwaju won ni pe ida kana shafi'i wa suyuti ibn taymiya qala wala ni page 80 ani ida kana shafi'i wa suyuti wa ibn taymiya woni ta ba ti en ba nuta ipe imam shafi'i al imam suyuti al imam ibn taymiya qad tamakkanu min an nudud fi sinn mubakkira ipe won ti e tete yanju ni nta ti ijo mo lekere lo fa innahum arab la ruwani won
wúlì ní fi bílá àdìlà àrọ̀ wọ́n bí wọn sílẹ̀ lárúbá wa ni wà náà ṣàwù bẹ́yìn náà ìdá tẹ̀ ọ̀làmà wọ́n sì sẹ̀mí láàrin ọ̀pọ̀lọpọ̀ nú àwọn àfáà wà ákọ̀dọ̀ mi mùkútàlì fi ṣòyò wọ́n sì gbà kí ọlọ́dọ̀ àìmọye nú àwọn àfáà ni wọ́n ni àmà muhammad kamaludin wọ́n ni àmọ́ bàbá kamali tá à ń sọ yìí fàwúwà àjẹmẹ́yọ̀n ẹni tí èsì lárúbá wa ni o tàrọ́bà wọ́n náà nìyí gba mímọ́ aláṣẹ ìṣìnwáhẹ́ lórí ọ̀dọ̀ afá ẹ̀yọ péré ló ti kéwú àjẹmẹ́yọ̀n afáàní ètún ṣe lárúbá wa wà mẹ́ṣà àbẹ́yìnà kọ́ọ̀mìn àájìm ọ̀dọ̀ àwọn èèyàn tí yàbá kàmálì tún ti dàgbà àwọn ẹni tí èsì lárúbá wa ni wà má àdá àlíkà wọ́n ní àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà bá wọ́n filẹ̀ kan mísàtà aṣáàr wọ́n ní wọn ọ̀jọ́ ọmọdún mẹ́ẹ̀ẹ́dógún lọ tọ́tí yanjú mínàl umar nínú sẹ̀mí wọn lìdá àlíkà wọ́n ní nítorí eléyìí làkọ́bàwù muhammad ibn ibrahim àdíndín wọ́n ní àfa àta dákọ̀ yìí muhammad ibn ibrahim díndín bí ọ̀jú bàti zaman ló ṣe sọ bàbá kàmálì ní ọ̀jú bàti zaman bàbá kàmálì oni sheikh adam rahimahullah àwọn ni wọn ròyìn títí lọ báyìí wọn tún padé bíi pé a ní nàbàgọ muhammad kamaludin fi ọlọmọ ilẹ arabiya wọn ní bàbá kamali yẹn dúnmù mẹ lárúbáwá hàtà adìhàṣà jẹmí àmọ àṣẹlẹ títí tó fi kọ ìdẹrùbà bá gbogbo àwọn àfa àtọgbà wọn lùgbà wàrúsì kọlifasọha ọlọwọ bá tún wá fún wọn ní ká dáná hàn filwaab níbi ká ṣe wáàsí walmọhadọrọ àti ká dáhùn yẹn lẹkọọ hàtà àjàzàmán kọbla títí bàbá kamali fi kádàrà báwọn àfa àtó ṣáájú wọn táwọn pa àwọn lè bá eléyìí mọ wà á tà ábà máa ń bá àdá àwọn àfa àtó wá lẹyìn wọn tára àwọn fẹ bá wọn wọn ní bàbá kamali tó kó dàrú báwọn náà pé ee bò láti fẹ bá ẹni yìí dàmọ bàbá kamali bàbá tájúlẹ àdábì ní sheikh adam oroyin náà ń pè wọn ní ọjọ́ ọba tó zaman náà ń pè wọn ní ayatul min ayatillah tó bá wá tó báyìí fún bàbá kamali tí a bá tíṣà àdámù tún sọ àìmọye àwọn ọrọ pé ẹ bóyá àwọn àdúrà àwọn ẹni ọlọrun ló gbà lórí àwọn bàbá yìí ẹ dákun tó bá wá rí bẹẹ ẹ jẹ ká wá wò pé àbúrò irọ tá làáfà àti ẹ nàbíyọláyé muhammad sallallahu alayhi wa sallam ẹ dákun ẹja máa gbéṣẹ gbé ara wọn àbúrò irọ tá lẹni tó ṣe àdúrà mímọ fún ànàbí muhammad sallallahu alayhi wa sallam tọ́ra àbúrò rẹ mudíru náà sọ bẹẹ náà wàá yín wọn gbòmí. Nǹkan tó wà nínú sọ irú muslim yìí nìyẹn o níbi ọ̀rọ̀ kan pé àbúrò rà sọ pé nǹkan tó ń ṣe gba àdísì tó pọ̀ òun lọ tẹ aṣọ òun sọ́dọ̀ ànẹ́bí báyìí pé ó yá ìṣàdúrà fóun kóun ànẹ́bí wàá ṣàdúrà fóun òun wàá kó aṣọ ònímọ́ra ló jẹ́ kóun gba àdísì wá púpọ̀ lòun ò kí ń fi gbàgbé ení lẹ́yìn náà ó nìkan lòun máa ń jókòó gbogbo àwọn yòókù wọn lọ bí iṣẹ́ so láàrin ọdún mẹ́ta yẹn lọ́rọ̀ ànẹ́bí pọ̀ ju gbogbo ọdún mẹ́wàá tó kọjá lọ àbí 20 years tó kọjá. àbúrò rere wá bá ànẹ́bí ó ní ànẹ́bí àwọn ẹ̀kọ́ tí mò ń kọ́ mò ń gbàgbé ẹ̀ kí n sì fẹ́ mọ gbàgbé rẹ̀ mọ́ ó fi ṣàdúrà fún mi ànẹ́bí rẹ̀ yá tẹ aṣọ rẹ̀ ó sì tẹ aṣọ rẹ̀ ẹ̀ ànẹ́bí sì ké nǹkan fún ó yá gbọ́ aṣọ nì wà á mọ́ra ànábúhó rẹ̀ rọ ó sì mú aṣọ nì ó fà á mọ́yà ó ro mọ́yà àmì ó dàdé àyà ànábí ni tọ̀ ó ti wá rí ọtí kó ìmọ̀mọ́ra nù ọ sì tún ní gbàgbé mọ́ subhanallah ṣé ìwà aládùúgbò ànábí ò lè gbà lórí àbúhó rẹ̀ rọ ni tí wọ́n ń jọ yín lójú pé àbúrò yìí ó ti kó adúrú mọ̀ yìí láàrin ọdún mẹ́ta àbúhó rẹ̀ rọ rọdí ọláhùn àn ọmọ àtàwọn èèyàn méjì kan kọ́ bá ànábí wa muhammad sallallahu alayhi wa àbúrò rẹ̀ ọ̀rí ọláwà ànì ó bá nílò ànábì nítorí fẹ́ bẹ́ẹ̀ lọ ni pé nǹkan àwọn ẹni méjèèjì yìí tọrọ ẹ̀ kọ́nà ọ̀bá kọ́nà ṣe fún mi mo tún wá ń bẹ̀rẹ̀ ọba ní ilman láyọ̀nsà ìmọ̀ téyìn ò lè gbàgbé láyíláyí kọ́nà tún jogún ẹ̀ fún mi ànábì ló ti rí bẹ́ẹ̀ àwọn méjèèjì nílò ànábì tẹ́kìtì wa náà rí bẹ́ẹ̀ ànábì ni rọ ọmọ ni ti gbá jù yín sallallahu alayhi wa sallam wa radiyallahu ta'ala ala abihi hurayra wa ala sahabati ajma'in. Ìkànnì ipe àdúrà ànábì ipò ọmọ kí wà nẹbí làbúrò rẹ yọ àbúrò rẹ yọ tí gbogbo yìí ó mọ lọjà wọn mọ lọ rí tajà mọṣáláṣí làbúrò rẹ ló jòkó ti ṣe pé àlẹhùn fẹ mọ jòkó tà nẹbí kọrọ kan kó lọ kó mọ sojú òun níbi tó àbúrò rẹ yọ bá dé sẹyìn gbogbo tá a mọ mọ àwọn àfáà lẹni ipe tán bá ń kéwú lọwọ kí nǹkan mọ jọra wọn tá a bá ń kéwú lọwọ kí oúnjẹ àárọ mọ bá tọ sàn ọdún ẹni tá a ti kọkọ rí ìbẹrẹ rẹ wàláhì adìmí àjọmọ ọdọ àbúrò rẹ rọ ni rọdí aláhà ni ebi apá àbúrò rẹ rọ níbi pé ebi ọjọ mẹta mọ àbúrò rẹ rọ yóò dákú láàrin nígbà yà nẹbi sí yàrá àyàláwa aisha ń gbà mí àwọn èèyàn ó sì máa lè jẹnu náà fọwọ́ bá ni kódà ń dọ́ka àwọn kan ti gbẹ̀lé láyà rí ǹjẹ́ ká máa kẹ́rù kíá àbúrò rẹ rọ ni ẹ dákun àlùjánu ò fọwọ́ bá mi ebi ní pa mí nítorí pé ó fi gbogbo ìgbésí ayé rẹ talẹ̀ ó filẹ̀ fún mi mà kí làwọn ń sọ tàwa ni kí ó sì wá jóun nìkan ni ó gbàdúrà àdífì tá à ń sọ yìí ni ó sì wá gbàdúrà rẹ wa ìkànnì ṣẹjú wa ni ká tún wá sọ mí fúnra wa ṣẹjú tàbá mọ̀ pa àdífì ká mọ̀ kẹnu bọ̀ tọ́ bá ń sọ̀rọ̀ pápá àbúrò rẹ̀ yọ̀ ó gba àdífì 6000 wa ṣẹ́rí tó jẹ́ kó pọ̀ lójú mòdìrú
mudiru shi sanadu mun gbogbo haddathana fulan akhbarana fulan haddathana kinika ra'aytu fulan iyi oni mudiru lori sima na fi wo pe ah ngba ra bi so haddathana haddathana kini ni o po seri ka ni mudiru ba mo pe enu ton pe ladi tabu rero matinu re ngba mi o le ma ji satrun wahid aw satran yen ko le ma ju sata kan lo abi sata meji kini sata oni ko le ma ju line kan lo o le ma ju line meji lo seyi to ko online kan hadith kan na imi gbogbo gugu re ko ju line meji lo hadith kan na ni imi gbogbo line re ko ju meta lo hadith kan na ni e dakun jamo eni wa ba nabi lu fodidi ojo fodidi odun meta ti o lobo mi mo ti o se nkan kan mi mo ya ka fe ko hadith oro te ni ko jo laarin odun meta ti a ni be ko ti o to ba ya ni be ko jo se wa ri gbogbo hadith abu hurairah radhiyallahu anhu ta ba ni kan ko gbogbo ejo jamo ko le to ta wi ka ta ora mo ko motinu ni kan kale ko le to ti ra pele be tin be lowo mi ti ra pele be tin be lowo mi ko le to ewo ti ro wa kò lè tó ipe ọdún mẹ́ta òkè bẹ́ẹ̀ni gan tí n ṣe àbáyé mo tí àti ìtọ́ ọkàn tá a tó àdínábí ọlọ́run ọba kí hàn kan wá fẹ́ máa kọ gbogbo ọ̀rọ̀ mi tá a ti ń sọ lẹ́nu gbàtọ́rọ̀ mùdírù mọ́díkásì bẹ̀rẹ̀ yìí kó wá lóun fẹ́ ṣe tẹ̀fọ́lì ìgò rẹ̀ òun fẹ́ sọ di tíra àjẹmọ́ ẹ mọ tí ó gbé jáde. Ó túmọ̀ sí pé àìtúlè comprehend nǹkan ni ló jẹ́ ká túmọ̀ fojú ńlá wo pé bíbí àti pé mo já ládùn mo já mùdírù ni ẹ àwọn mo já ládùn bíi mẹ́fà lónìkan kó jọ ńgbà tí ẹ mọ bí kápù ti mọ tóbi tó ń gbà náà tí ó wá jẹ́ kí tí ogun lọ gbogbo sọ Bukhari sí wọ́n ti ń kó gbogbo ẹjọ́ sí tí ò dídùn já ládùn ẹyọ kan lọ pátá nà máa dà èyí ohun tó ń kọ ẹyẹ sọ̀rọ̀ ń pa yíhun náà àwọn tó dàrú wọn mùdírù lọ́wọ́ rẹ̀ ẹ dákun gbogbo tẹ̀sírì mùdírù lọ́rí ẹ mọ̀ sọ̀rọ̀ ọ̀dọ́ ọdún méjì o ẹnu tẹ̀sí ọ̀dọ́ ọdún kan kọ́ máa kí òkàn wá fẹ́ mú báyìí o ní kí gbogbo ọ̀rọ̀ wọn òun wà máa sọ di ọ̀rọ̀ ní kíkọ òun máa kọ́lẹ̀ ọ̀rọ̀ wá sọ pé àbúrò ira ṣe báyìí kájọ pé àbúrò ira ṣe báyìí kí wọ́n máa kọ́lẹ̀ ẹ dákun ẹ̀mọ́ ìmú jáládùn tá a kò jọ ṣe pé tẹ̀sí nìyẹn yọ kan tó wákàtí méjì ọ̀rọ̀ téèyàn bá sọ wákàtí méjì bá ní kan ṣe tẹ̀ fún ìgò rẹ̀ kí wọ́n sọ di tíra ẹ dákun ṣe nǹkan ò ní tó báyìí ni àwọn nǹkan tẹ̀ lè comprehend rèé ọwọ́ ọ̀rọ̀ ni ò takò láákàyè tó wáyé pé ìṣìlá bẹ́ẹ̀ rízìn tí nǹkan míì ti ń bẹlẹ́ mi yóò bá mọ bẹlẹ́ mi tá a padà sísọ lójú gbogbo ẹ̀ àwọn gbogbo tí ò bá lè wo bí i mùdírù ìkọjá yìí ní kẹ́mọ́ lọ́dọ̀ àwọn sàhábì ànábì ẹ̀yin wá ń kí àwọn sàhábì ànábì ẹ̀ wá ń pín wọn sí mẹ́ta ẹ̀ ń pín àwọn míì ní mùnà fèkì. bí wọ́n bá ń sọ̀rọ̀ àbúrò àti ìpín mẹ́ta òun ni àwọn sàhábì ànábì àwọn sàhábì yúnà ọ̀dọ́mọ́ àwọn sàhábì tí wọ́n tóbi tí wọ́n great wọ́n bẹ ìpín àkọ́kọ́ nù ni. grade one. sàhábì náà ni gbogbo wọn jẹ torí tàrífù tó pe sàhábì náà lẹni tó bá nẹ́bí tó ń jókòó tì. sọlá ìṣẹlẹ. àmọ́ wọ́n ní gírèdì. so ìpín kejì làwọn mùnẹ́fì kú náà nínú àwọn sàábé. ìpín kejì làwọn mùnẹ́fì kú náà nínú àwọn sàábé. ìpín kejì làwọn mùnẹ́fì kú náà nínú àwọn sàábé. ó ju ẹnu yín lọ o bẹ́ẹ̀ bá rẹni sọ fún yín wàláyé àwa ń sọ o ó ju ẹnu yín lọ o ó ju ẹnu yín lọ gbogbo àwọn tí wọn ń bẹ ní mọdíkàsì náà lè tètè fàyín padà ìdí tó ń fa à ń challenge marakisa à ń challenge parafisa à ń challenge dakatira rẹ pé mùdírù ń ṣàdúrú jàrá ibù yìí kálukú sì dákẹ́ kálukú tí wọ́n ń hélì wọn. la ilaha illallah ọlọmọsá sanu wa ọlọpọ foríjì wa àwọn sàábì tà náà tí mùdírù wá pè ní mùnàfìkì ẹja padà sínú tíra ẹja padà sínú àlùkò tó jẹ́ alukurani tí ọlọ́run ọba wa subhanahu wa ta'ala tí ọlọ́run ọba wa sọ̀kalẹ̀ fún wa ẹja wo bẹ́ẹ̀ pé ṣé lóòótọ́ ṣe àwọn sọ̀hábì ànábì ṣé mùnàfìkì ń bẹ láàrin wọn ká tún má bù sí tí mùdírù tó ṣe ń bi àyà wọn ayé alukurani yóò ake fúnra wọn àmọ́ ká tó lọ bẹ̀ dama kí n lè kó mẹ ẹni tíra yìí gbogbo tó bá yẹ tọ́ níbẹ̀ ẹni mẹ lọ́ọ̀rì wá bọ̀ tìra tíra yìí bọ́ọ̀ tẹ́lẹ̀ gbogbo tí mùdírù sọ pátápátá gbogbo àwọn àhàdìsì tó ń takò pátápátá tó bá ṣáà ti jẹ́ títíra yìí àbùṣẹ́gùṣẹ́ ìmí ìbẹ́ náà ń bí tí ń bá fi hàn yìí ìbí tí mùdírù ti mú gbogbo jàrá ìmú rẹ̀ ìbẹ́ ń bì àmọ́ àní sọ yìí hùn síta kí ló fà á ní pé kúmọ̀ ìpá tún wá ẹlò ẹni pé mùdírù gan tọ́jú nǹkan ara wọn wọ́n ṣe báwọn èèyàn ní mabi tán ti mú ni àwọn gan tọ́jú ẹ̀ sábẹ́ tébù àmọ́ kí ẹ̀ mọ tọ́jú mi mọ̀ ìwé àbúrò ọmọ tọ́jú mọ̀ tó bá tayé lójú ẹ̀ gbé bọ́ọ̀lù àpẹtí àti lórí wọ́n ti mọ̀ páwọn èèyàn ń bà sí gbogbo àwọn tíra yìí ẹ̀yà ń tọ́jú ẹ̀ sábẹ́ tébù àmọ́ kí yòmí dàwó dákọ rẹ̀ nítorí أعوذ بالله من الشيطان الرجيم
إِنَّ اللَّهَ يُدَافِعُ عَنِ الَّذِينَ آمَنُوا إِنَّ اللَّهَ لَا يُحِبُّ كُلَّ خَوَّانٍ كَفُورٍ أُذِنَ لِلَّذِينَ يُقَاتَلُونَ بِأَنَّهُمْ ظُلِمُوا وَإِنَّ اللَّهَ عَلَى نَصْرِهِمْ لَقَدِيرٌ الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا الله ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا ولينصرن الله من ينصره إن الله لقوي عزيز.